Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv Oswobi. Ekojumo nibi kibi te ba ti lanfani ti e ti ngbo mi. Mo ma tun ti ri tutun. Ah, egbirote bi a se npa kan ni kan ru o. Awon oloselu yi nibi eto idibo yi ti won wa Labuja nibi ibo abele won. Awon kan tun ti wa won o simi, won o deyin. Leyin yi pe won sa nwa bi eni ti awon nfe bi o se de ipo. Mo fe ke gboro yi lenu gomina yi, eyi to je ikona awon governor ti won je northern governors. Awon kan ti o so nipa awon ti won wa nba ti won tun campaign fun pe lagbaja daju lagbaja lo oro se lasiko yi mo tun fe leyin si e je ka wo e wo foran yi ni won ba. My brother from Sokoto just said now, we don't know a better candidate than Asiwaju. I'm in the Senate now. I've been in the National Assembly for 16 years. I want anybody in this country that knows a better candidate to come to my office, room 1.27, and tell me who is better. Oh, let's hear it. Shame, Bounty. Ogbeni yin so o ni awon kan wa nba awon ko daruko iyara e ninu hotel e ipe won wa so fun wi pe lagbaja bayi ni ki won dibo fun ti a ba de wo e ri pe awon isele to ya sare isele ninu oselu egbe APC lorile de yi nibi ti won tin fe se idibo abenu won yi o ye ka ri wi pe orisirisi owo ohun ni awon oloselu yin yo papa julo awon ti won je eya Hausa tori lenu ana yi na la gbo wi pe lawani nse lo so lawani ni Adamu ni onowo esoke wi pe consensus candidate Buhari ti a ro pe ohun lo so be fun Buhari ti deny oro yi Buhari so pe rara o ohun mo npa yi ti lawani tun so o abaje le ti awon northern governors ti won so ni wi pe awon wa pelu Asiwaju Bola Ahmed Tinubu oro yi ko re be ni a tun gbo pe lasiko yi won ti ni ki won lo mu awon beyan melo kan wa nibi ti won ti nse ni werewere ti won fi mo eni to je se pe won ba dibo fun ninu bi eni meji ele ni igbese ti awon APC ti won gbe lowo lowo ohun ni ati jo ri sugbon jo ni loju le to je se pe awa ti a je omo Yoruba ti a je iya Yoruba a n wo ipa ti wa ninu oselu yi a n ri bi o ti se nlo a fe le so pe Yoruba a mehe pupo nibi isokan ninu oselu eyi ti a n ri yi pelu bi a se n sera wa ninu oselu wa eleyi je ohun ti mo fe ki ajo lesero fun wa awa ti a je omo Yoruba e je ki a ronu si oro yi ka pegun lasiko ti a wa nbe yi e je ka fi eyi ki a fi pa egun je ka ranti iku to peledi ye ti o gudo pelewure iku to pa baba wa awolowo ati awon ti oju won ri ninu oselu ti won ye won ni tomo eyi ti o se sele si MKO Abiola eko nla lo ye ko je fun wa ti asiko yi mo ro pe ye ka pe aro ati odo finu wa ka pe ki lasiko yi to je se yi pe o fe ma si ibi ti a ti ri ikun lowo ju odo awon Fulani won yi lo o se wa je to se ye pe odo titi wa nikan ni atiri ikun lowo to laarin ara wa koda eni ta gbele yin o tun fi eyin geni je emi o so pe lagbaja ni mo ba yo mo fi se akawe oro ninu owe ni titi jo mi ijo re e ta tun lanfani lati ma pade o kine ya yo by my desire lo yo simply iyu Washington mo ni ire la fi pade e se pupo. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv Oswobi.